igba ta wa bere passion lo driver anifesi awo ran ti owo awo won ma npo wa pe ka lo gba salary ni ise ile ma koju mo awo de wa okiki okiki lo nwa wa okiki lo nwa wa wo te care ko sha so fun wa pe ah I enjoyed your show yesterday I watched you on television yesterday iyen ti to wa o kide ni bukata wa kara jinsi kara dire kusi data ta fe ma sub fun gba yen kusi anything supe ka sha ma ko ma ko ma wo wa ko ma so pe ah isele se iyen ti to wa so later mo wa ri pe opolopo obirin tori pe won believe pe ton ba ti wa ni television ton ba ti wo won lori screen gbogbo ya o ma attract awon okunrin abi nkan kan be yen olukaluku lo reason to fi lo emi lo nitori pe mo ni passions fun ni mo de ti wa me for the past 44 years and I'm still doing it awon to ba ye ko won lo tori owo abi tori pe boya kan popular ni e ri pe won ki npe tori pe won le ma rowo yen ton ba de popular fun won e kan won le ma popular mo ton ba good it wa important ni pe ki eyan mo se yen ko wa trained ko wa educated so that awon yan o pe ah e ma se bi eni wi pe o real ni mo fe ki e gbo voice kan e wa ba mi soro nipa ere na ko to di pa bo si eka ti ise oluko eleyi te nse ni eka ni university okay ese mi o ese mi o ba ese mommy ese ba ko ye wo ori ire ti mo se se nu iru ori ire ti mo se yi debi si nitori wi pe mo te pa mo se mi ni lai je be bi si bo ni ru se age nla nla ba yi se le temi lowo yo ba bo won ni ere ori igi asepo omo edun ni debi si ogbon alumoko ro yi ti poju fa won okunrin isin lati re awo obin je ṣùgbọ́n ní ìsinyìí lajú ẹ báyìí ńlọrọ àwọn obìnrin gbà àti gbọ́n débí sí kò sí tí ọkùnrin ń ṣe báyìí tóbìnrin ò lè ṣe ìwọ sáàmọ wò ó láìpẹ láì jìnà ọwọ àwọn obìnrin làṣẹ ayé yìí ń bọ àbọ sí nítorí náà débí sí kó o gbáradì láti ṣojú ṣe tiẹ nínú ayé àwọn obìnrin tí ń bọ yìí ó bàjọ lórí fáwọn ẹgbẹ rẹ láwùjọ ó jẹni tó jẹ wípé yóò tẹ pamọṣẹ ayé ẹ dáadáa tó mọ oríṣiríṣi ọ̀nà báyìí tá a gbà wọ́wọ́ ìwú oríire tó lọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fẹ́mi yìí débí sí yóò fún ọ láǹfààní láti kẹ́kọ̀ọ́ bá a ti mójútó iṣẹ́ ajé àti gbogbo ọ̀nà gbogbo tọmọ aráyé òfin ní ilé ìṣàgbédá fún ni ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fọmọlúàbí ọmọ mi bó bá dénú rẹ̀ yóò dò dìdì so gbọ́ kó wá bá ń kí àyíkẹ́ dáadáa kí n mọ̀ gbọ́. ẹ ṣe mọ́ mi wọ́n òjíṣẹ́. ẹ ṣeun gan ṣe tẹ rántí eré eléyìí tẹ ṣe yìí. mo rántí dáadáa. kí ni táìtù ẹ. owó ẹ̀jẹ̀. owó ẹ̀jẹ̀ kí ni ìrírí tẹ lè sọ fún wa nípa eré yìí. ìdí tí mo ṣe mú ibi ohun tá a gbọ́ yìí ni wípé ó ń sọ̀rọ̀ nípa àwa obìnrin ó ń sọ̀rọ̀ nípa bá a ṣe gbọ́dọ̀ tẹpa mọ́ iṣẹ́ ẹ sọ fún mi ìrírí yín nípa eré yìí àti wípé ohun tẹ́ ẹ sọ gangan nínú eré yìí ń jẹ́rò wípé oúnjẹ yọ láwùjọ àwọn obìnrin lóde òní. ṣe rí nípa ilé ìtẹ̀wò yẹn lọ́kàn tèmi nísìnyí tó bá pẹ́ mo fẹ́ ṣe nísìnyí mi ì ní káràmásìkì bí mo ṣe sọ̀rọ̀ yẹn torí pé tí stage ni mo gbé débẹ̀ bẹ́ẹ̀ni ṣe mọ̀ pé nollywood ò tí ì bẹ̀rẹ̀ púpọ̀ nígbà yẹn but àwọn atarẹ tí wọn gbàgbọ́ pa good lórí eré ìtàgé náà kó síbẹ̀ so ó jẹ́ gbogbo bá a ṣe ń ṣeré lórí eré ìtàgé ó yàtọ̀ sí bó ṣe yẹ ká ṣe ti tẹlifíṣàn so bí mo ṣe ránṣan mọ́ràn yẹn mi ìyẹn ránṣan mọ́ bẹ́ẹ̀ nísìn tó dà tó ṣì máa make the same meaning but mo wà surprise nígbà tí mo rí pé àwọn èèyàn dẹ̀sùn ṣe like ẹ̀ naturally ọ̀rọ̀ tèmi máa ń níṣaná ṣé wá rí nípa ti ọ̀rọ̀ tóbìnrin yẹn wọn ò ní ìdá ti sọ fún obìnrin kó tẹpá mọ́ ṣe ọ̀lẹ́ obìnrin ló mọ̀ máa retí pé kọ́ jẹ́ pé ọkùnrin ló ń bọ̀ òun obìnrin gbọ́dọ̀ dúró ni ó kó dúró tán lẹ̀ ni obìnrin tó bá dẹ̀ ti ri pé ọkọ wọn ò fẹ́ fún láàyè ẹjọ́ sí lọ́nà tó bá ti tẹ lọ́rùn kó máa ṣèyàwó lé tó bá gbéyàwó mi wàá bá ń lé déédé náà ni tí ó bá dẹ̀ jẹ́ pé tọkọ bá fún 10 naira yóò ná 10 naira yẹn náà tán ni déédé ni ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín o obìnrin tó bá fún ní 10 naira tó ti ọbẹ̀ 20 naira ọkùnrin á láìkẹ́ o
baba de ti mokunrin obirin lu mokunrin mu dada te ba mokunrin mu dada ti o ba fe no 50 ano so ti yin atogbon ati agbara ati iwa ati ise dobirin ma fin gbele oko ya to sile oko nikan do fi ma nje iya fun obi lo de ma nje obirin gbajumo lawujo e seun go ewa je ka soro gege bi oluko ni ile eko giga facility mo mo wipe orisirisi awon omo ohun le ti ba pade e ba awon omo obirin pade e ba awon omo okunrin pade lopo igba ti awon akeko ba wa ton ba nsoro o dabe ni wipe won ma nfe faramo awon oluko lokunrin ju obirin lo mi mo boye ti niru iriri bayiri sugbon gege bi obirin to je oluko ni ile eko giga facility ta si mo wipe papa julo lode oni se pa awon omo wa Gen Z ni won kini iriri yin kini amoran te fun awon obi kini ojuse eyin oluko te je obirin gangan ni awon ile eko bayi seri ni ton ba soro obirin to je oluko ni gbogbo departments ton ba tin se theaters ti wa ma n yato beni a mo te mo yun na ti awon okunrin ato obirin ba le mo omo ni other departments ti wa o kin ri be o reason ni pe awon atawon omo yi ajo ma wa lori stage se omo ti mo ti pariwo omo ti mo ti konramo to wa se omo mi eru sun mama ba lori stage ni boya omo ton so pe ko ma yo ni tabi ko ma faranu ye ngba tin ba ti pariwo mo so ti wa o ri be ti arira wa gege bi family ni so ti yeyin so but mo ri pe awon omo owo te ba fi mu won na ni opolopo omo lo wa ti o gboran o de gbe wa lati le ni sugbon to ba de school to ba de department theaters ori e ma set ni ikini a o fa aye gba ki yan ma late in fact lara awon kan ton pe ni ethics of our profession o gbodo late ejo to ba late te ba fe wo stage se to ma ti bere play o wa lo so fun awon DS ni pe ejo ma binu moto ni o mi tete moto ni won bi alaye ni body mi ti eri o gbodo ma attend rehearsal so gbo kini yen ma nko awon omo lati ni iwa iwa ifokan si ton ba dagba emi at age 19 mo fi wo theater mo dagba si ni bi mo se wa yi ekini mo ni zero tolerance ke yen ma wa punctual tabi ko ma se die die emi mi o ti e gbe rara ni o ti mo mi lara gan mo de ma like ki eyan ko birin ko ma wa ko to ile nitori pe kini a ma busy gan ngba ti mo ti wa bere si bimo kin to ro tomo kin to ro toko kin to ro ti play so mo gbodo je ki ori mi ko ma set ma ti ji laro ma ti se won to ye kin se ma ti gbo mo lo si dekia mo lo fun riaza ni so kin wa so fun won pe okay o omo ti mo bi o ni Unibadan performing company ti mo se kokon wa yen te ba kokon gba se e gbodo loyin for the first 3 years yeah ni tori pe ma disturb o ngba ton ma fe se part enikan to ye pe oyin lo ni won waste resources ni won ti ko so fun e o gbodo loyin for the first 3 years after 3 years o le lo a lo loyun e ah beni so ninu ise theater wa kin ka pe enikan obirin ise obirin kan lo ise kan lo le se ise kan lokunrin le se gbogbo wa actors na pe wa beni later ta ba mo mo fe differentiate la ma so pe actors and actresses but apart from that we are all actors obirin gun ile obirin concert obirin se costume se makeup o se setting o se lighting ko si nkan ti okunrin se ninu theater to obirin o kin se that's what fi je pe most of the time ma ma wo sokoto gbogbo wa a ma collaborate lati sise ni so o mo wa lara ka ma sise po as a team so awon mo sin e ma je kin to yin to ba de university abi bi ton tin se theater tori awon oluko bi temi to wa nbe o ton de si wa nbe to go under that training to ba fuma dele o ma change awon ti o wa kin se eka ti theater nko to je wipe ka won kan lo si class kan ko mo ni ton wa je obirin iru iyawo le ro pe o ye kan ko si awon akeko seri o wa lowo awon oluko won ko si wa ko wa si bo se le ri obi na la mama je obi ba wa nle obi gbodo wa ni tani se ba na obi mo e gbodo ma konra mo mo obirin o abo mo okunrin tabi ki awon okunrin ma so pe dandan won gbodo fara le ko to di pe o buru o baje ti university ba de mo o ma da o ma da seri afun won ko gbodo ri be ko gbodo ri be rara e seun go nje te